láwùn yóò sì kẹfún wọn àrí kí mo láwùn lóde tó ní ọmọ bàbá yìí lára. Ire lónìí o, ire lónìí o, Ibrahim ọmọ péré lónìí orí rẹ̀ àfìrè Abíọ́dún dá mi lóhùn wọ ní kéésì lọ. Ó gbọ́dọ̀ àlòkù yèdù àṣegíṣẹ́ mìíràn lọ́lọ́ Ọlọ́run ọba ìgbà lẹ́rẹ̀ lẹ́ni àwọlẹ́rẹ̀ lẹ́ni iwájú iwájú ṣe bóun lọ pẹ́ bí tirẹ̀ sí onírẹ̀lẹ̀ ó sì mọ̀gá ni. Abíọ́dún ndàkú mọ̀mọ́ bínú pé mo bọ̀ láyé mo pé ẹ lórúkọ ṣe borúkọ là á pé ládéládé o bá mi ṣe borúkọ là á pé lóyèlóyè alórúkọ la fi ń pa nìyí láwùjọ ẹ ti sọdún eléyìí náà Àníkẹ́ tún ṣe tẹ̀mí tọmọtọmọ kárọ̀ lọ Abíọ́dún kárẹ̀ lè bá àní ò kárẹ̀ lè bàbá rẹ̀ so ní kí n mọ̀ ní so ní bẹ́ẹ̀ yẹn ni ara tápà lè ń gbé ọmọ olúlọ́bí sí o ìlà ọmọẹ̀ràn kò yáyò eré tápà lè mí lè ṣe Abíọ́dún o Ibrahim tata o mo pàwàdà tápà lè mí lè ṣe bó bá dọjọ́ kú tápà wo kúkú ní sí nílé torí bí tápà bá kú wọ́n ní súré tètè kẹlọ́rẹ́ wọ́wú tútù wà wọ́n ní afárá òyìn lọ owó tútù mi sọ̀pọ̀ afárá òyìn sọ wọ́n gógó wọ́n kẹ́ wọ́n gbẹ̀lẹ̀ jíjì ìlú Abíọ́dún mọ́ gbóhùn ẹnu mi ìjọ mọ̀ wọ́n gbẹ̀lẹ̀ jíjì ìlú ọmọ súré títí o àní mo súré títí mo fẹ́ kú mo fẹ́ gbọ́dọ̀ ọ̀yà lọ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ọ̀gọ̀gọ̀ Abíọ́dún o ọmọ jífi kúlíkúlí sọdún wọn pòrí kí àwọn bàbá tó bí ọlọ́mọ ọ̀gọ̀gọ̀ wọn bá sì mí gòdògòdò ẹ bá ṣe mí gòdògòdò ọ̀rọ̀ kúrò òkun ẹ bá ṣe mí gòdògòdò ọ̀rọ̀ kúrò ọ̀sà ẹ bá ti mí gòdògòdò wọn kẹrù mi ro gòdò lé ọmọ rí pàǹtùrù wọn fi mú mi létí ọ̀ya ara tápà lè pé àwọn ìfẹ́ ní tí ó ti mọ̀ pọ́mọ́ tápà lónìí gúnnú o àríkí akéwì lè mi jẹ́ ọ̀dọ́mọdé akéwì ọmọ báyìí lára.